bide ati feku ilu le ko sonje lode iyan tun mu ara mi ududu si o lori kan ba wole ma fowo kun wo wepo epo awa di golu ijoba wa like manda ojo ojo fun emi pelu la gogo an wa kada lo loju titi baba ni kara black market nje ilo ni 5 Ah, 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 ah
no, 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 Tabawa wokun ta bari ni ko enu ka mu kan je gbon ka isun mokun agba ni ta la le wa fi ropo awon eyan yi na ta koja si ki awu mo e da gbe ba mi yi fanu sile o mo fe pe de to la rinrin ha volu ni mo fe wi ase bi o ta se san o tun je sa lo korin lowo alaroye egun lo de mo ninu ka pe de to poju owo Nambe la gi oba ni Awa lele fe ta ye fe Jebe la lele fe ta ye nso Konbi desha ele fe ta ye wi Olo ba di wono fe ti wa Ewo Ni unda me shen la tun bede Ede ti e koro yin le nu wa To ba ribe Nipo le ti re fe yi Shiki sha olu wa mani Nipo le ti re fe yi o Shiki sha olu wa mani Nipo le ti re Get bored about the shape, but from bus stop to one bus stop to 200 ni. One of them will be 30 bus stop, ni bus stop, ni can't do the way. Oh, yeah, you can start, I mean, 200 and start. It's not 6,000 there. Timbako 6,000 back for moto. So, until further notice, ni matter, Bishay. Further notice? Benny, dear. Hey. Okay. Oh, well, I'm good. Kilo a pechele, bye. She told me. Of course. I manage it over and then on it, dear. Manage? Till when? Till further notice. Further notice. Ah, Ebomi. Ah, Ebomi. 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 Family in go. Me tell it down. She will see. Go see. Kilo de? One more. Only the carrying one of one guardy. Boko, take on to the manager. I run that you move guarding a bay, you move the bebota. In bat, Marilla Liano, or the song, or the beer on the alemo. In bat, what that roy, Timothy go do for the mobile, you move to make a while by, oh, by me one con. Kima Lolita, my video on Jaro. A bummy, Sherry Bessin Borrow, Coco, you make that a landing, which you are in. Kini ko ta jo so ni aro yi aro nje na ni se gbo egbon mi iran lokan ti mi ba ni ki se fun yin enikan to nje mi to sile odo yin te pe ma n gbo nje awon ilowe ti fe ni ke lo ba egbon mi sugbon mo je ngbese asset ko anule ti n ba fun yin ti n ba ni ke lo ta egbon mi screen 84 wa se iran lo kekere kan fun mi egbon mi mo fe ke wa lo nsin ibi kibi to n ke ti le rowo yen gba egbon mi
e lo gba ke lo fi ra ko te ba fi ra tin further notice tin ba ti ro yen ma fun yin lowo yen egbon mi se mo ni mu oko ko nbi egbon mi tin further notice to ba ti yo ma fun yin egbon mi e tojo ara yin ya ma bi so bojo ba mi try ko ba mi ojo o ki ye eni ha mo ko ba mi e se baba la rake eh ilo ni ilo ko ni wa nkan ronu to ma lo ni ile ironu e bi rise lo wa lori na ni re si to se pe mo lo gba lawin fa awon omo mi ni kan ri un je kini bi se yin se bi onija ta nlo omo gba pe ode ade meran ni e ba nlo pari ja boko ati awo ni ah ah e le ri nkan kan ronu o ti mo be bebi lo te bi ti pa mi lo to pa mi bo ko se nikan ti o gbo mi ka nanu le mo awon omo mi ni mo fe sere si fun o ka je te ma gba di te lo te je ma gba be lo ni o mi kilo de baba re lo mo genu re si yo da fun o onje to wa lori na ki n fi de ki n fi ronu ki n to lo bi ti mo nlo yan ni ko so onje temi nbe mo mi de ka manage na ki le manage se onje to wa be yen se o ti yo wa ni eh ko le yoyin eh ka manage na o ma le ni o ma le ni o ifun ya re lo si da je amo ti nwo na mo ti nwo na iwo wo ya re si o ya re o pupa to e mo si wo gbogbo awon family wa ko se ni to ojo nu won obi lo si mo bi o ti gboyun wa iya re yo salaye en to loyun to lo to ni o mo ti wo oro si ma to so lori e to gbo ti won pede le lori gan ni se wa ro mo ale te pe hun o mo ale te pe hun e wa lo wa baba re fun oda e wa baba re fun aloda o bi lo me ni obi mo fun o me ni o ba jo ni abayo baba ke ma la ba ke o ma ta lo so rice lori ina o wa lori ina mi ori re si lori ina ewe ti obi o ewe ti obi o ile je mi ti boju kan lori na laaro yi to tin ja tantan ile ti awa ti yo ewe ti ori re si ewe ti wo ori ewe ti ta la so re si afuye afuye eyan bi olohun yo da fun o ni inu lo ni ko ni bi o mo ri se e se apejo ba yo da fun bo se ri na logun kin wa nkan ronu ka to lo bi ija ta fe lo pari yani ko so nje temi nun ti an se lori na baba won ori re si lori ina re si pa to fun bayi le si o o ni ga dudu mo ti ri la bebe to ngbe re si lo bi se njo lowo be ni ngbe ni yan wo ba ni to to ngbe mo ka ni so mo gun ri mo ti e ni nbere lowo afuye pe se la bebe ti dodo re loni mi ri laaro yi ko debi mo ri debi na ni ni ngbe lo ina ni ngbe lo ile oloko lona mo ko afira je afira adebe adele eh la bebe gbe rice baba la bebe gbe rice diwa no adebe o de o de kilo de baba afuye kilo pe oko re de pe oko re abi o foko re mi se o se e dakun Bote, o si gbe sori na kan budi emi ki nje kin to jade lo ta ba fi re ti sawati lori na ope lo pe ma je ko bu lo ja mo pe kini o le wo ko wo ko ju lo gbe re si be mo se ri nu ni bi se ngbe lo be ni ngbe le ni nje lo wa ni yan wo be ni tun tun gbe ni ngbe le ni nje lo wa ni yan wo be o le mo ma po le ni ngbe re si yo di re si gbe la be be wo le e do e do la be be se poro e ti je nu ko di be lọsùn àárọ láàárọ àná amúgarí ni lọsùn àná ajẹ lálẹ àná ajẹ káwọn àwọn ajẹ láàárọ yìí ni mo ṣe lọ sílé tiẹ mo wá rí wọn tó ń jásí ráìsì mo wá rí kí n pe kí wọn parí ìjà. orí rẹ burú. ẹ wo o lè lójú rẹ wo kò yìí kọsẹ ẹ má jà. Nbọ wa ni wọn tiẹ ń ṣe ráìsì lórí iná ògbé tó bá lọ jẹ wípé pọ́ísì ògbó ekú èkúté wọn fi sí
o ko ba mo lo mo danu nu e ta ti ru npa nu won ku nu be ba ti eru te ru olu e mo ta wa se olohun oro eyin ti won gbe rice yin loju olohun le je riru e mo tolopa la mu lo tolopa la mu lo e mu lo tolopa e wo ko si pe amu e le kankan lo tolopa la mu lo se be le kan lo da wa si lu Nigeria ni ha yin olohun mi olohun wo Titi olada la won ba lori re won tun
wole sori ewe yen ah eri tawon tun je eyin eyan tun ba won je o e fi nkun akara dindin e fi kun igari o e fi wa papete won ba ni ka lo America ba won yin bo se toju awon o family awon to wa ni ilu London mo je iya je won mo je musi kankan a fi ni Nigeria o bi eni tani o ta san mo bi eni ta so
ara ode orun o ele ti ilu karabi ajere baba mi ma o eyin le ni ka bere eni gbogbo nkan ta ba tin fe le mo si fun wa agbadura pe a need the answer ti o amama dupe won mo ti pe wa ki a wa gba answer ti tuntun bidi ni ege lo kokora palasa fun wa olori aje china tun ra palasa fun wa johnson olayiwola alajo won ni a wa gba palasa wa bere moto dila ni logbo ere mi won ni ka wa gba palasa ti won fe fun wa igbin importer and exporter ladodo awon na ni ka wa gba palasa ta won fe fun wa ama won eleyi won o ti fun wa ni palasa tia a pase ilogo a reti palasa wa olanu kan rasidi a reti palasa wa okoko wa nto pa coordinator lorireke gbogbo yin patapata wali odun tan jai jai olopa a reti palasa palasa ti wa tori ole to pe kaka ki oba ni boni o ti fon e ti e le gbe e gbe ti agbe ti lomode ma ngbege le ra o e le gbe tori ole to pe kaka ki oba mo ti lero ibani soro mo ti lero ibani soro o mo ti lero ibani soro won ti fun mi nikan ti mo fi npale mi mo ti lero ibani soro bani soro o wa gan la